So what's up guys, and lẹ́ni wọ́n máa sọ lórí ọ̀rọ̀ Oòduà Republic and ìgbésẹ̀ wo ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà President Muhammadu Buhari ń gbé lórí àti dá àwọn tí wọ́n ń béèrè fún Oòduà Republic dúró. Kò sínú ìròyìn tuntun mọ́ láì jẹ́ mọ́ sọ fáwọn èèyàn pé òkè inú ààrẹ ò dùn àbí inú president ò dùn sí báwọn èèyàn ṣe ń clamor for Oòduà Republic. Of course, no president would want his country to fall apart under his watch, right? Even though if he wants it, he wouldn't want that to happen while he is the president. So let's say most probably he wouldn't want that. But the point is, lórí ọ̀rọ̀ Buhari, stand that he never wanted division of Nigeria and he stand for one Nigeria. So àwọn Yorùbá ti dìde, wọ́n ti ní òkè kò tẹ́ àwọn lọ́rùn mọ́, àwọn ń lọ àbí. So lẹ́nìí mo máa sọ nípa kí ni àwọn ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ ń gbé láti stop gbogbo àwọn tí wọ́n ń clamor for, tí wọ́n ń béèrè fún Oòduà Republic àbí tó ń sọ wípé àwọn fẹ́ ya kúrò lára Nàìjíríà. Àwọn Yorùbá láwọn tó ń pariwo Oòduà, àtàwọn tó ń béèrè fún Oòduà Republic, àwọn Igbo tó ń béèrè fún Biafra, right? And some several other sects and ethnic groups as well are asking, àwọn náà ń béèrè fún láwọn ìran míì àbí àwọn elédè míì náà tán jẹ́ ọmọ Nàìjíríà náà ń béèrè fún pé àwọn fẹ́ dá wà lọ́tọ̀. But kí ni àwọn ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ ti ń gbé láti stop àwọn nǹkan yìí so that àwọn tó jẹ́ Yorùbá wọ́n á fi mọ ibi tí táwọn náà máa ti lọ dúró dè wọ́n, táwọn náà dẹ̀ mọ́ ṣe máa béèrè fẹ́tọ̀ wọn tí ó jẹ́ nǹkan tó jẹ wọ́n lógún jù. Àkọ́kọ́ ó ní wípé Ọ̀gágun Buratai, Brigadier Buratai, right? Is it a colonel or a brigadier? I don't know. So Buratai tó jẹ́ olórí ààrẹ ológun for the Federal Republic of Nigeria. So ó bẹ̀rẹ̀ tọ̀ ó lọ káàkiri, ó dẹ̀ lọ ń visit gbogbo àwọn governors, gbogbo àwọn Nigerian governors. Ó wá sọ́dọ̀ Ṣèyí Mákindé, ó lọ sọ́dọ̀ Oyètọ́lá, wọ́n fún láwọ́ọ̀dù, wọ́n ṣe gbogbo ẹ̀. And nǹkan tí ó dẹ̀ ń bá kiri náà ni wípé lórí ọ̀rọ̀ pé báwo ni gbogbo ọ̀rọ̀ pé division of Nigeria nǹkan yìí báwo làwọn ṣe fẹ́ stop it, right? So ìgbà tọ́rọ̀ rí bẹ́ẹ̀ yẹn, on a normal ground they expect káwọn governors náà jẹ́ governor of Nigerian states kan sọ wípé àwa náà a fẹ́ ṣe kíníkan. No, they will be on the side of the federal government. Àwọn náà sọ pé one Nigeria làwọn stand fún, right? So anybody tó bá wá against one Nigeria náà wọn kò ní sọ fún Buhari àbí yóò sọ fún Buratai tí Buhari rán wa ẹ̀gẹ̀ tí yóò máa play game ẹ̀ lábẹ́lẹ̀. So the likes of àwọn Ṣèyí Mákindé nǹkan whom they are the pro-Yorùbás tẹ́ pé wọ́n wà fún wọ́n show siege and could we call that a siege or urge for the independence of the Yorùbá people in làwọn APC, àwọn Ọ̀yọ́ APC iná ṣe ń sọ wípé Ṣèyí Mákindé ná owó states on becoming a vice president. And the point was that nǹkan tí federal government ń ṣe báyìí, ìgbésẹ̀ tó ń gbé lórí ọ̀rọ̀ Oòduà Republic ni pé wọ́n wá bọ́n ṣe máa stop Tinubu. Mi ò fẹ́ kí ọ̀rọ̀ ìdàrú, ẹ get. Oòduà Republic ti ṣẹlẹ̀, everybody ti ń béèrè fún federal ìjọba àpapọ̀ kò fẹ́ kí Yorùbá ó lọ àbí wọ́n ẹ̀dẹ̀ lè sọ dìjà. Igbo náà lè sọ dìjà fún. Why? Because ìgbà tí Igbo fi ní àpọ̀nlé lọ́wọ́ wọ́n handle things wrongly. That's the point, akànlè máa sọ pé kíni, but the Igbo people handle things wrongly back then. Wọ́n handle nǹkan bí ó ṣe yẹ ká handle it. So ó backfire lé wọn lórí, wọ́n ṣàṣejù. Because but mi fẹ́ máa lọ sínú story yẹn, pé bí wọ́n ṣe ní àwọn fẹ́ Biafra àwọn tán fẹ́ ń gbà yẹn láyé Gawon, wọ́n ní Biafra yẹn gbà náà. But the point was that wọ́n fẹ́ dúró lórí Biafra yẹn nìkan láwọn ibi tó jẹ́ ilẹ̀ Igbo nìkan. Wọ́n fẹ́ lọ Benin, wọ́n fẹ́ kọ́ńkà Benin, wọ́n fẹ́ mú Benin mọ́ ilẹ̀ Biafra. Ṣé Benin jẹ́ ilẹ̀ Igbo? Wọ́n fẹ́ mú Calabar mọ́ Biafra. Ṣé Calabar jẹ́ ilẹ̀ Igbo? Wọ́n fẹ́ mú kí náà ti ń pè é, gbogbo àwọn Port Harcourt nǹkan yẹn gbogbo ẹ̀nà fẹ́ join mọ́ Biafra. Ẹja tó wá gbọ́ pé àwọn yẹn brothers tó wá ni wọ́n gbá. Despite that, àwọn tó jẹ́ lórí ibẹ̀ yẹn wọ́n give consent fún Ojukwu pé àwọn fẹ́ bá lọ. Despite that, Ojukwu ń claim pé òun fẹ́ wá take over Ìbàdàn, òun fẹ́ take over Lagos State. Ó dẹ̀ ló ń béèrè fún Biafra. Ṣé Biafra ló ń béèrè fún yẹn àbí ó fẹ́ gba odidi country àbí ó fẹ́ di head of state? That is it.
so ìyẹn ò jẹ́ káwọn Ìgbò ní àpọ́nlé mọ́ nǹkan tán láwọn fẹ́ di Biafra ìgbà tó gun Biafra ṣẹlẹ̀ ẹ get wọ́n rí Biafra yẹn wọn dúró ń bi Biafra they wanted more so kò jẹ́ káwọn tán já Hausa gan kò jẹ́ kán lápọ́nlé fún wọn mọ́ tán jẹ́ àwọn northern leaders kò jẹ́ kán lápọ́nlé fún wọn mọ́ kò jẹ́ kán ní respect fún wọn mọ́ ẹ get wọ́n believe pé okay even if they say they are tán láwọn fẹ́ lọ dá Biafra àwọn ní àbí tán bá ní Biafra yẹn tán bá fún wọn Biafra yẹn tán bá rágbára kékeré kan ṣé wọn ò ní padà wá kọ́ńkà Nàìjíríà kan fẹ́ kó Nàìjíríà sábẹ́ wọn padà so ìyẹn bẹ́ẹ̀ fáwọn kìíní but tí Odùduwà Republic tó jẹ́ ti Yorùbá àwọn Haúsá ò lè bá Yorùbá jà torí Yorùbá ò kì í bínú Yorùbá tí Yorùbá bá ń báyàn jà ẹ get wọ́n kọ́kọ́ defeat ẹni yẹn mentally kan tó defeat ẹ physically so Yorùbá ti defeat Haúsá mentally ẹ get kò sí ẹ̀ṣẹ̀ kankan tán lè kà sí Yorùbá lọ́rùn pé òkè yan kíní kan Yorùbá ti dé ìdá kíní kan ní tàmọ́dé títí ọ̀yà náà Yorùbá ló lè rí ẹ̀ṣẹ̀ kà sáwúsá lọ́rùn pé àwọn Fúlàní yín wọ́n ń pa àwọn àgbẹ̀ o àwọn Fúlàní yín wọ́n ń da àwọn abúlé wa rú àwọn Fúlàní yín wọ́n ń ba nǹkan oko wa jẹ́ o àwọn kíní kan wọ́n plenty things ní lè kà sí wọn lọ́rùn Haúsá ò lè rí nǹkan kà sí Yorùbá lọ́rùn as a let's say a major thing tó jẹ́ major thing tó lè jẹ́ a reason for a punishment for such sectarian move tí Yorùbá make by so Yorùbá is justified morally and socially legally it's not justified yet but Yorùbá is justified moral what Yorùbá is clamoring for ó wà justified morally and socially so Hausa gan tábà fẹ́ instigate the wrath of the international community àtàwọn United Nations nǹkan bẹ́ẹ̀ we have to play the things well especially Buhari who is their leader presently they have to play things well so to play things well they are trying to calm the governors down of course they are going to calm them down with trying to make deals with them okay we are going to treat the Yoruba people better and they are going to give the governors also some contract and sign some projects for them that is going to earn them money right that's number one and secondly is that àwọn tán clamor fún Odùduwà Republic yìí wọ́n ti pín sí oríṣi ọ̀nà ẹnu yẹn ò fẹ́ sọ̀kan lọ títí àwọn kan tẹ̀lé àwọn Sunday Igboho àwọn kan tẹ̀lé àwọn Chief Gani Adams right the point is tàwọn Chief Gani Adams labs tèmi rí bẹ́ẹ̀ nìyí tí mo rí bíi crack bíi ọmọ ní tó giri ò bá lanu aláǹgbá ò lè wò giri ògiri tó lanu bíi tọ̀dọ̀ àwọn Gani Adams ni pé àwọn Gani Adams náà aláì Tinubu ni wọ́n tà mọ̀ wọ́n sí gbà kan so if they come out now to say eléyìí ń ṣe ọ̀rọ̀ Tinubu o eléyìí ń ṣe ọ̀rọ̀ kíní kankan how do you want us to believe that ìyẹn number one and ẹlẹ́ẹ̀kejì Tinubu ń sìn Tinubu ṣe wíwá pé okay òun ò bá ọ̀rọ̀ Yorùbá ṣe kíní kankan Tinubu ló máa fẹ́ pé okay òun ò ṣe Yorùbá leader because a lot of people náà fẹ́ try láti máa stigmatize Tinubu as a Yorùbá leader Tinubu ò pera rẹ̀ Yorùbá leader but the point is kò fẹ́ bí àwọn tán jẹ́ north nínú tán jẹ́ northerners kò fẹ́ bí àwọn Hausa nínú get kò fẹ́ come off as pé Yorùbá ó fẹ́ dàbí sectarian bí gbà pé okay I mean like a secular politician like ṣèyí sọ̀hún ṣebí sọ̀hún mọ́ bàbí kan jẹ́ oní Tinubu bá mọ̀ ṣe pé okay kò fẹ́ come off like pé Yorùbá lòun kò lè fẹ́ come off like pé òun ò ṣe Yorùbá náà kò lè sọ pé Hausa lòun by the way so ó ń try láti merge get love from the Yorubas and get love from the Hausas right so nǹkan tí Tinubu máa fẹ́ ṣe ni pé tó bá ti lose support àwọn Hausa yẹn tán èyí tí Buhari ò fẹ́ kó rí tó bá ti lose ẹ̀ tán àwọn Yorùbá yẹn ló máa fẹ́ wá fi threaten àwọn Yorùbá tó ń clamor fún Odùduwà Republic yẹn ó ní Tinubu máa wá bá àwọn yẹn ló máa kó pé kìnnìkan Yorùbá fẹ́ lọ tẹ́ ẹ mọ̀ pé ní was it not 1966 or so yeah I think that was 1965 àbí Awólọ́wọ̀ àtOjúkú náà jọ plan látòkè pé òkè o táwọn bá ti délé o àwọn declare pé àwọn fẹ́ ya o Ojúkú declare pé òun fẹ́ Biafra land Awólọ́wọ̀ kó declare Yorùbá pé Yorùbá náà fẹ́ dẹ́ yapa àbí pé Yorùbá náà fẹ́ ya kúrò lára Nàìjíríà wọ́n fi finance minister bribe Awólọ́wọ̀ o Awólọ́wọ̀ tẹ̀lé Ojúkú mọ́ o the same thing
which means pé t'Awólọ́wọ̀ ò bá yarí ńgbà yẹn wípé Yorùbá náà máa ya irú nǹkan tó fún yẹn wọ̀n ní fún, which was finance minister ló fún yẹn wọ̀n ní fún. The same thing applied to Tinubu. Tí wàhálà yẹn bá ti ṣẹlẹ̀ tán, tó bá ti play last card ẹ̀ pẹ̀lú àwọn Haúsá yẹn tó bá ti lose, àwọn Yorùbá tán ń ṣe Oòduà Republic ń bí ló máa wá fi play last card, ló máa fẹ́ fi ṣe jókà, olóòmọ̀ fi threaten pé àwọn náà fẹ́ lọ, ẹ get. So ìdí tí mo fi sọ wípé mi ò trust tàwọn ara àwọn Chief Gani Adams lọ títí nìyẹn, ìyẹn bẹ́ẹ̀. Tàwọn Chief Sunday Igboho náà, nǹkan tí mo rí lọ́rọ̀ àwọn yẹn ni pé, well, they come off like, you know, they mean well for the country, right? But the point is that àwọn Chief Sunday Igboho tí mo fura sí ni o, àwọn Sunday Igboho are allies to Ṣèyí Mákindé. Àwọn yẹn súnmọ́ máwọn Ṣèyí Mákindé dàmí sọ pé Ṣèyí Mákindé ló ń bá kan náà, but àwọn yẹn jẹ́ allies máwọn tó jẹ́ bí Ṣèyí Mákindé nǹkan kan yẹn, right? And nǹkan kan tí Buhari ń try láti ṣe ń sìn ni pé ó ń try láti lo àwọn PDP láti fi ṣẹ́gun Tinubu. Ẹ̀yẹn wọ̀rọ̀ Obaseki yẹn ń sìn. Eze Iyamu ní Edo State, Eze Iyamu ní favourite Tinubu, ó ní anointed candidate àwọn Tinubu, right? Obaseki tó jẹ́ ti Buhari, ìgbà náà fọláyè ní APC, ó lọ sí PDP. Buhari bá kẹ̀rẹ́ máa rí gbóhùn ló máa wọlé. So nígbà táwọn Sàràkí náà wà Senate President, of course Buhari àti àwọn Sàràkí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ náà, wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ láti dín agbára Tinubu kù, bọ̀ Tinubu kan ó yẹ tapampa kan àpò. So ọ̀pọ̀lọpọ̀ ìyẹn ló fi ṣẹ́gun wọn díẹ̀. Even àwọn Buhari gan pé ìgbà tó ń Buhari náà rí pé yes, òun máa ní the support for second term, ìwọ̀nba ló lè ó try láti kò bá protect àwọn Sàràkí yẹn pé kán má lose the seat wọn tán, but èèyàn kì í sọ́rí olórí káwọ́dù gbé tiẹ̀ lọ. Kò ní sọ pé torí pé ó fẹ́ protect àwọn Sàràkí kó ní wàá lose second term tiẹ̀ náà. So ó jẹ́ kí èèyàn ṣẹlẹ̀ ìyẹn bẹ́ẹ̀ fún Tinubu, right? Another one tó wá wà lọ́rọ̀ ohun Tinubu dé lórí ọ̀rọ̀ oní Yorùbá Republic, Oòduà Republic, ni pé ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn faction àwọn Sunday Igboho yẹn ó ní federal government máa lò láti fi counter àwọn tán jẹ́ àbáwọn tó yẹ pé ó ṣeé ṣe kán padà jẹ́ ti Tinubu, because àwọn gbogbo àwọn olóṣèlú yìí strategist ni wọ́n. Nǹkan 4 years wọ́n ti máa plan ẹ̀ láti sìn. So Oòduà Republic it's a nice idea, it's a nice it's a good, not only nice, it's a good idea, right? And October 1st èmi náà máa jáde, because lọ́wọ́ yìí clarity yẹn ò tí ì sí lórí àwọn tán lead wa lórí ọ̀rọ̀ oní Oòduà Republic, Oòduà Republic dé. For me we just have to follow them now, and I need láti follow wọn báyìí, ẹ get, títí tá a fi máa gbé wọn yẹ̀wò, tá a fi rí pé okay àwọn pípù yìí ọkàn wọn aṣíwájú ogun tí ò gbọdọ̀ kẹ́yìn ogun, àtòfiṣẹ́ ogun rán ọ̀tọ̀ nígbà tó fi ṣe ogun rán pé okay wọ́n lè jà, no, àtòfiṣẹ́ ogun rán pé okay tí táwọn tẹ́ ń bá jà àbáwọn táwọn tá ń bá jà tán bá gbé bribe wá or what's the name láti sell conscience wọn, láti sell interest of the people, àwa tá ń tẹ̀lé wọn lẹ́yìn, tán bá fi lọ̀ wọ́n, ṣé máa gbàbọ̀dè fún wa àbọ̀n ní gbàbọ̀dè fún wa? Ìdí nìyẹn tá a fi kọ́kọ́ gbọ́dọ̀ tẹ̀lé wọn náà. Ìgbà tá a bá tẹ̀lé wọn yẹn láwàá máa gbé wọn yẹ̀wò, ṣáwọn tá a lè tẹ̀lé ni àbáwọn tá a lè tẹ̀lé, right? But Oòduà Republic, you know, it's a nice thing, it's a nice idea, right? It's a nice idea, but I just hope this is not for political reasons. So far it's not for political reasons, and they plan it well, and they plan how the country is going to survive by the time tabani. Nǹkan tí mo fẹ́ rí sọ, nǹkan tí mo rí sọ nìyẹn lórí ọ̀rọ̀ oní Buhari dé, Buhari àti Tinubu dé àti Oòduà Republic lórí ọ̀rọ̀ yẹn. It is more of Nigerian politics. Táwa nípa ọ̀rọ̀ tàwọn ajẹ́. It is more of Nigerian politics. 1960 la gbòmìnira náà.
Igbo láwọn fẹ́ lọ until tí wàhálà Awólọ́wọ̀ àtàkíntọ́lá ṣẹlẹ̀. Igbo láwọn fẹ́ lọ until tí ó ní wípé òkè wọ́n yọ ẹnìkan pò wọ́n fẹ́ nìkan sí wọ́n rí election gbogbo nǹkan yẹn wáyé wọ́n ti ń yan àwọn kan jẹ́ nínú òṣèlú wọ́n ti ń báwo ni yẹn ń gbé wọ́n marginalize àwọn kan wọ́n jẹ́ kí dividend of democracy yẹn kó máa kà wọ́n kan àbíkan jẹ́ kó ń jẹ́ òṣèlú yẹn kó máa ka àwọn kan tó tọ́ sí tẹ́lẹ̀ rò kó tọ́ sáwọn tẹ́lẹ̀ jẹ́ kí ẹ̀tọ́ wọn tẹ̀ wọ́n lọ́wọ́ so òun ló fa gbogbo 1966 school tó padà di Biafra wọn ò gbà yẹn àbí because one thing is àwọn sójà náà kàn lè jí láàárọ̀ ọjọ́ kan rò pé àwọn fẹ́ lọ dínkù náà àbí it's not possible àwọn olóṣèlú ńláńláńlá kan àwọn kan náà máa wà lẹ́yìn wọn tí wọ́n máa front àwọn kìíní yẹn lọ so that's how things goes. Well, I'm not going to lie even gbogbo ó ń Biafra yẹn dé gan mi ò kò sí tó fún mi l'assurance pé àwọn Awólọ́wọ̀ gan kọ́ ni àwọn Awólọ́wọ̀ àwọn Akíntọ́lá sorry mo ti pa Akíntọ́lá ń gbà yẹn wọ́n pa Akíntọ́lá during the 1966 school àbí táwọn kí ló ti ń pè táwọn Nzeogwu dì kú tọ́ dì ń gbà yẹn wọ́n pa Akíntọ́lá yẹn dẹ̀ nìyí ní la lè pè ní bóyá ọ̀tá Awólọ́wọ̀ ń gbà yẹn so kí ló fún wa láti rántí pé bóyá àwọn Awólọ́wọ̀ yẹn gan wọn mọ̀ ń pa bí kú yẹn ìṣẹ̀lẹ̀ kí ló fún wa láti rántí wípé kò ń ṣe pé Awólọ́wọ̀ back out lẹ́yìn ìgbà tó ti tàn wọ́n síjà ẹkùn tán ń ló fa ń tẹ́ pé àwọn ojúkú yẹn wọ́n rí Biafra àwọn táwọn ìdúró ń bẹ̀ wọ́n tẹ̀ láti take over everything so that's the point I'm trying to make. So we have to be careful. What we are trying to do is a good thing, right? But the people that are leading us, we have to assess them. We have to look them well. They must answer their papa name. So that is it. Till another time. Like, comment, subscribe to my channel. Thank you.